Dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí ní ẹ̀yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, aṣẹ́yìn lọ́ba fún àánú ńlá ńlá tí a rí gbà fún oore ọ̀fẹ́ yín lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa. Ẹ fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní ńlá ńlá láti rí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin. Aṣẹ́yìn lọ́ba Ọlọ́run aláàánú wa. A sì ní ìgbàgbọ́ pé nínú oṣù kẹrin yìí ní gbogbo orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá ẹ̀yin yóò rán aláàánú olóore olùgbédìde àyànmọ́ ẹ̀ rán sí wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a gbọ́ lè ní yóò ṣe ayé àtọkàn wa ní rere, onílòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àìkú ọjọ́ keje oṣù kẹrin. Èní ọjọ́ àìkú ọjọ́ keje oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ẹni àmì òróró lòdì sí ẹni àmì òróró. Ẹni àmì òróró lòdì sí ẹni àmì òróró. Àmú àkọsórí wa nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkẹfà. Sámúẹ́lì kínní orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkẹfà. Òun sì wí fún àwọn ọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a fi àmì òróró Olúwa yàn, láti nawọ́ sí i, nítorí pé ẹni àmì òróró Olúwa ní í ṣe. Nígbà tí a mú bíbélì kíkà wa bákan náà nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkẹrìnlélógún ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Sámúẹ́lì kínní orí ìkẹrìnlélógún ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Ó sì ṣe nígbà tí Sọ́ọ̀lù padà kúrò lẹ́yìn àwọn Fílístínì, a sì sọ fún un pé, wò ó, Dáfídì ń bẹ ní aginjù Engedi. Sọ́ọ̀lù sì mú 15,000 akọni ọkùnrin tí a yàn nínú gbogbo Ísírẹ́lì. Ó sì lọ láti wá Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lórí òkúta àwọn ewúrẹ́ ìgbẹ́. Ó sì dé ibi àwọn agbo àgùntàn tí ó wà ní ọ̀nà ihò kan sì wà níbẹ̀. Sọ́ọ̀lù sì wọ inú rẹ̀ lọ láti bo ẹsẹ̀ rẹ̀. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń bẹ lẹ́bàá ihò náà. Àwọn ọmọkùnrin Dáfídì sì wí fún Dáfídì pé, wò ó, èyí ni ọjọ́ tí Olúwa ti wí fún ọ pé, wò ó, èmi yóò fi ọ̀tá rẹ lé ọ ní ọwọ́, ìwọ yóò sì ṣe sí gẹ́gẹ́ bí ó ti tọ́ ní ojú rẹ. Dáfídì sì dìde, ó sì yọ́ lọ ké etí aṣọ Sọ́ọ̀lù. Ó sì ṣe lẹ́yìn èyí, àyà já Dáfídì nítorí ó ké etí aṣọ Sọ́ọ̀lù. Òun sì wí fún àwọn ọkùnrin rẹ̀ pé, èèwọ̀ ni fún mi láti ọ̀dọ̀ Olúwa wá bí èmi bá ṣe nǹkan yìí sí olúwa mi, ẹni tí a fi àmì òróró Olúwa yàn, láti nawọ́ mi sí, nítorí pé ẹni àmì òróró Olúwa ni. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Lánàá a sọ̀rọ̀ nípa bí ìfàmì òróró yàn ṣe lè léwu nígbà tí a kò bá lò ó bí ó ti yẹ. Ẹ̀wẹ̀, ọ̀pọ̀ àwọn ẹni àmì òróró gbàgbọ́ pé ìkìlọ̀ láti máa kíyèsára pẹ̀lú ìfàmì òróró yàn kò bá àwọn wí. Èyí kì í ṣe òótọ́. Wípé o jẹ́ ẹni àmì òróró kò fún ọ ní ààyè láti ṣe ìjàmbá fún ẹni àmì òróró mìíràn. Èyí jẹ́ ọ̀kan lára àwọn ohun gbòógì tó ń pa àwọn ìránṣẹ́ Ọlọ́run lénìí. Wọ́n máa ń sọ̀rọ̀ àwọn akẹgbẹ́ wọn ní ibi. Nígbà tí àtúbọ̀tán rẹ̀ bá wá dé, wọn yóò tọ Ọlọ́run lọ pẹ̀lú àròyé. Wọn yóò sì máa wòye ìdí tí nǹkan ò ṣe lọ déédéé fún wọn. Nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkíní dé ìkẹfà, àǹfààní tó sọ wọ́n ó wá fún Dáfídì láti pa ọba Sọ́ọ̀lù, ẹni tí ó ti ń wá oríṣiríṣi ọ̀nà láti pa. Inú àwọn àtẹ̀lé Dáfídì dùn nípa àǹfààní náà, ṣùgbọ́n Dáfídì kọ̀ láti pa ó. Ẹ̀wẹ̀, kí Sọ́ọ̀lù lè mọ̀ pé òun súnmọ́ tó láti pa, ó ké díẹ̀ lára aṣọ rẹ̀. Bíbélì wípé ọkàn rẹ̀ gbọgbẹ́. Ìtumọ̀ rẹ̀ ni pé ara rẹ̀ kò balẹ̀ pẹ̀lú ohun tí ó ṣe. Bí ó ti jẹ́ pé Ọlọ́run ti kọ Sọ́ọ̀lù lọ́ba síbẹ̀, Dáfídì sì rí pé òun kò lè gbé ọwọ́ òun sí nítorí pé ó jẹ́ ẹni àmì òróró Ọlọ́run. Mo rántí nígbà tí a fi mí jẹ olùṣọ́ àgùntàn tí mo sì gba àmì òróró fún ọjọ́ 3 lẹ́yìn tí wọ́n ti da òróró lé mi lórí. Èmi ò wẹ̀ o, nítorí mo fẹ́ràn ìfàmì òróró yàn náà. Ó gbà mí ní àsìkò díẹ̀ kí n tó mọ̀ pé kò sí iye ọṣẹ tó lè fọ àmì òróró náà dànù. Ní kété tí ènìyàn bá ti gba àmì òróró,
ẹni náà yóò jẹ́ ẹni àmì òróró síbẹ̀. Kódà nígbà tí ó bá padà sẹ́yìn, kódà nínú ipò ìpadà sẹ́yìn rẹ̀, o ní láti kíyèsára nípa bí o ṣe ń bá ẹni náà lò nítorí ìfàmì òróró yàn. Mi ò fi ìgbà kan rí sọ̀rọ̀ tí kò dára nípa àwọn olùṣọ́ àgùntàn tó ti kúrò nínú ìjọ ìràpadà lọ́nà àìlọ́lá. Ìdí ni pé àmì òróró yàn sì wà lórí wọn. Mi ò sì fẹ́ wàhálà kankan pẹ̀lú Ọlọ́run rárá. Ohun tó yàtọ̀ ní ìgbà tí Ọlọ́run fúnra rẹ̀ bá fi òǹtẹ̀ lù irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, Ọlọ́run lè lo ohun tí ó lò láti fi òróró yan ènìyàn Ọlọ́run láti bá ẹni Ọlọ́run kan náà wí. Ní irú èyí, ohun èlò ń ṣe aṣojú Ọlọ́run ni. Nínú ìwé Sámúẹ́lì kínní orí ìkáǹdógún ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkọkàndínníọgbọ̀n, Sámúẹ́lì kọ̀ láti jọ́sìn pẹ̀lú Sọ́ọ̀lù, àti nítorí Sọ́ọ̀lù kò fẹ́ kí ojú kí ó tì òun níwájú àwọn ẹmẹ̀wà rẹ̀, ó fa Sámúẹ́lì padà, ó sì fa aṣọ rẹ̀ ya. Sámúẹ́lì sì yí padà, ó sì wí pé, "A fa ìjọba rẹ ya kúrò lọ́wọ́ rẹ." Ó jẹ́ kó hàn gbangba kedere pé ìdí tí ó fi pa àṣẹ náà ni pé Ọlọ́run tí ó rán òun láti fi àmì òróró yan Sọ́ọ̀lù, òun ni ó ṣe ìdájọ́ lórí rẹ̀. Kókó ọ̀rọ̀: bí ó ti wù kí àmì òróró rẹ pọ̀ tó, má ṣe rí ẹni àmì òróró mìíràn fín o. Bí ó ti wù kí ìfàmì òróró yan rẹ kí ó pọ̀ tó, má rí ẹni ìfàmì òróró yàn mìíràn fín. Ẹ jẹ́ kí a gba àdúrà yìí. Ẹ jẹ́ á sọ pé, bàbá mi, Ọlọ́run aláàánú mi, gbogbo ibi tí mo ti fi àìmọ̀kan àìlóye rí àwọn ẹni ìfàmì òróró yàn rẹ fín, Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi kí o dáríjì mí. Ṣàánú fún mi kí o dáríjì mí. Ṣàánú fún mi kí o dáríjì mí. Olúwa ṣàánú fún mi. Bàbá mi, àwọn ẹni ìfàmì òróró yàn tí ẹ ti yàn, Olúwa ẹ má ṣe jẹ́ kí wọ́n padà sẹ́yìn. Ẹ má jẹ́ kí wọ́n kọsẹ̀. Ìwé mímọ́ sọ wípé ẹnikẹ́ni tí ó bá fọwọ́ lé ohun ìtúlẹ̀ tó kojú ẹ̀yìn kò yẹ fún ìjọba Ọlọ́run. Olúwa ṣàánú ìfàmì òróró yàn rẹ lórí ayé wa, lórí àwọn ènìyàn Ọlọ́run, àwọn ọmọ yín tí ẹ ti fi àmì òróró yàn. Olúwa má jẹ́ kó já sásàn, má jẹ́ kí wọ́n padà sẹ́yìn. Ohun ayé yìí má jẹ́ kó fà wá padà sẹ́yìn. Olúwa jẹ́ ká sìn ọ́ títí dé òpin. Ògo ni fún orúkọ yín torí tí ẹ ti gbọ́. Nígbà tí a ó bá yín jọba, a ó sì fọpẹ́ fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín orúkọ Jésù. Yorùbá bọ̀, wọ́n ní kì í ṣe ohun tó bójú mu kí ajá kí ó padà sí inú èbíbì rẹ̀. Pẹ̀lú ìfàmì òróró yàn tí Olúwa fún wa, ẹ má jẹ́ ká padà sẹ́yìn, kí a má sì ṣe yájú sí ẹlòmíràn tí ó ní ìfàmì òróró yàn nínú ayé wọn. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. A kú pọ̀pọ̀ ṣìnṣìn iṣẹ́ ìsìn ẹ̀ní. Ó dàbọ̀.